gbogbo nǹkan tó bá ti bèèrè tó bá ti jẹ́ òótọ́ nù ẹ̀ ó di dandan kí n sọ̀nà. Kí ni nǹkan tẹ tún mò ń pa Olúmìdí? Kò sí nǹkan kan tí mo mọ̀ nípa Olúmìdí yìí pé Olúmìdí èèyàn dáadáa ni lucky guy ni anyway àti Olúmìdí bá wọ ẹni ilẹ̀ tó bá tẹ ilẹ̀ ire ni anyway tó bá ti wọ̀ bá kéèyàn mọ̀ pé ibẹ̀ ti ire ti wọ̀ bẹ̀ ni.